tó ǹjẹ́ mo kọ́kùnrin mo kóbìnrin mo kọ́mọdé mo kágbàlagbà mo kóyún inú mo kásẹ̀ ẹ̀dí Abíọ́dún ni mò ń jẹ́ bàbá tó bí mi ló ń Jọláwuyì. Gbogbo ọmọ Yorùbá o, ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ òwe yìí rí wípé àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì iṣẹ́ ọwọ́ wa là wá ń jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì iṣẹ́ ọwọ́ wa là wá ń jẹ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìtàndòwe ni òwe náà? Ọ̀pọ̀ èèyàn tilẹ̀ máa ń pa òwe náà wípé àgùntàn ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì iṣẹ́ ọwọ́ wa là wá ń jẹ. Rárá o, bẹ́ẹ̀ kọ́ làwọn bàbá wa ti ń pa òwe náà o. Àwọn bàbá wa ní àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì iṣẹ́ ọwọ́ wa là ń jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì iṣẹ́ ọwọ́ wa là wá ń jẹ. Ní ìgbà tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn, àwọn òyìnbó Pọ́túgí wọ́n máa wá sí ilẹ̀ adúláwọ̀ láti wá jí àwọn adúláwọ̀ gbé tí wọ́n sì máa dá wọn padà sí ilẹ̀ Yúróòpù láti lọ máa fi wọ́n ṣòwò ẹrú. Ìgbà tó yá, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ra àwọn aláwọ̀ dúdú, wọ́n sì ń kó wọn lọ sínú oko ìrèké wọn láti lọ máa ṣiṣẹ́ ní ilẹ̀ Yúróòpù. Àwọn òyìnbó bìrìtìkó tí wọ́n ń pè ní British, wọ́n rí ìwà yìí gẹ́gẹ́ bí ìwà tí kò tọ́. Ìdí nìyí tí wọ́n fi pàṣẹ fún àwọn òyìnbó Pọ́túgí wípé kí wọ́n dáwọ́ ìwà ẹrú ṣíṣe dúró. Àwọn òyìnbó Pọ́túgí wọ́n fà á kékọ́rí, wọ́n ní àwọn bìrìtìkó lẹ́tọ̀ọ́ àti dá wọn dúró òwò táwọn ń ṣe. Ọ̀rọ̀ náà fẹ́ dá ogun sílẹ̀ láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n nígbà tó yá, àwọn òyìnbó bìrìtìkó wọ́n rí wípé àwọn ò lè fi ọwọ́ líle mú àwọn Pọ́túgí. Ìdí nìyí tí wọ́n fi ránṣẹ́ sí wọn wípé kí àwọn jọ fikùn lukùn káwọn ṣàpérò lórí ọ̀rọ̀ náà. Wọ́n ránṣẹ́ sí wọn o, wọ́n sì fikùn lukùn lórí ọ̀rọ̀ náà. Àwọn òyìnbó Pọ́túgí wá ń fi yé wọn wípé níbo ni wọ́n forúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ń jẹ́ làǹbòròkí. Wọ́n ní tó yẹ kí àwọn bìrìtìkó kọ́kọ́ ṣe ṣáájú ni wọ́n wá ń ṣe kẹ́yìn. Lẹ́yìn ọ̀rẹyìn, àwọn méjèèjì wọ́n forí ìkòkò sọ́ọ́dún. Àwọn Pọ́túgí sì gbà wípé àwọn ṣetán láti fi òwò ẹrú náà sílẹ̀. Lẹ́yìn tí wọ́n sì pàdé náà tán, àwọn aláwọ̀ dúdú tí wọ́n ń ṣiṣẹ́ nínú oko ìrèké ló wá ń bira wọn léèrè wípé níbo nípàdé àpérò wọn yọrí sí. Ìkan nínú wọn ló wá dáhùn wípé wọ́n ti parí ìpàdé àpérò náà. Ó ní àwọn Pọ́túgí tiẹ̀ kọ́kọ́ fà á kékọ́rí, wọ́n ní àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì iṣẹ́ ọwọ́ àwọn làwọn ń jẹ, wípé àwọn ò lè dá òwò ẹrú náà dúró láéláé. Àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ nínú oko ìrèké náà wá dáhùn wípé òótọ́ kúkú ni àgùdà àwọn ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n ń jẹ. Àtìgbà náà ló ti wá di òwe títí dòní wípé àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Tó orúkọ tèmi ò yí padà o, Abíọ́dún ni mò ń jẹ́ bàbá tó bí mi ló ń Jọláwuyì. Ǹjẹ́ kí n tó máa lọ, ẹ jẹ́ kí n kí ọlọ́jọ́ ìbí òní ọ̀gbẹ́ni Akínsọlá Adéjùwọ̀n. Ibi ara pápá ńlá bẹ́tu, ibi gìjàgìjà ńlá bẹ́kùn, ìta gbangba là béwé ajílékegé. Bàbá, ẹ ti sọdún èyí ẹ̀ẹ́sẹ̀ míì tọmọtọmọ nínú owó, ọlá, ìgbéga. Òjòjò ń sowó kó má lè nájà kókó lárọ́ ta ti yín ó máa le. Ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá tí èkùyá ní fi gbárí lọ́wọ́ Olódùmarè. Ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní wọlé tọ̀yìn látòní lọ. Afunláó lorúkọ tí wọ́n ń pe ajé, ọ̀rẹ́ dòdò ni wọ́n ń porúkọ èso ọ̀dàrà. Màrìwò sára jẹ̀ẹ̀jẹ̀ ní tògún, àìbínú ajé ká dijú sájé, ẹnìkan ìbínú òòṣà kó fọwọ́ sánko. Ǹjẹ́ gbogbo ajé tó ń bẹ nílẹ̀ yìí o, ọ̀gẹ́rẹ́rẹ́, ọ̀bọ̀ yóò máa wọ́ wọn sọ́dọ̀ yín, ọ̀gẹ́rẹ́rẹ́. Gbogbo ire tí ń bẹ nílẹ̀ yìí o, ọ̀gẹ́rẹ́rẹ́, ọ̀bọ̀ yóò máa wọ́ wọn sọ́dọ̀ yín, ọ̀gẹ́rẹ́rẹ́. Mo kí yín o, happy birthday sir. Ìgbà ọdún kan ni o. Tó ọlọ́jọ́ ìbí òní, Ọmọwùmí Adéjùwọ̀n, ìyá ìrọ̀rùn, ìyàwó yín ló ní kí n kí yín o. Lẹ́ẹ̀kan sí, happy birthday to you sir. Bákan náà ni mo tún kí Ọlábísí ọmọ Abọ́dúnrìn tó náà ń sọjọ́ ìbí lónìí. Ọlábísí, o ti sọdún èyí ná, ó sẹ̀mí nínú owó, ọlá, ìgbéga àtàìkú baálẹ̀ ọ̀rọ̀. Igúnnugún kì í kú ní rèwerèwe, ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ò ní fàìsàn lògbà. Ìgbà ọdún kan ni o, happy birthday. Ọ̀rẹ́ rẹ Ọmọlára ọmọ Olúbọ́yọ̀ ló ní kí n máa kí ọ kú ọjọ́ ìbí òní. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi ọ̀gbẹ́ni Adékúnlé ọmọ Ọláyíòyè. Òun ló ta mí lólobó wípé kí n sọ̀rọ̀ nípa òwe tá a sọ tán yìí. Mo dúpẹ́ pé òkun èṣù òní yà wá. Bákan náà ni mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Àrẹ̀mọ Adébísí Awọ, Àrẹ̀mọ ti ìlú Èsìẹ́ ní ìpínlẹ̀ Kwara. Bàbá, báyé bá ń jáyé bí bàbá ń jẹ́ ìgbà, ẹ máa bẹ ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ o, ẹ lálẹ́ ẹ ní lálẹ́ lẹ̀. Ǹjẹ́ títí dìgbà mi tá tún pàdé, ó dìgbà kan náà.